kábíyèsí ọlọ́lá jùlọ, ọba àwọn ọba, olórí ayé gbogbo, kìnìún ńlá ní Júdà, aláyà dídán, ọlọ́jọ́ tó lọ kọrin kése, gudugudu tí ń yọ lórí omi, àpáta ìdìgbò tó ń bẹ ní Síónì tó rí kọjá ìlú ìgbòlù, olórí arúgbó, agbómátẹ ọba mi, gbògidì gbogbogbò, Èdùmàrè tó gbogbogbò, ó gbó tayọ ẹjọ́, ó ṣẹ̀gbọ́n ìtàn, ọba tí kìí kú, ọba tí kìí rùn, ọba gbẹ́kújẹ má kú, ọba lórí ikú, ọba tí kú ṣe lọ́ba, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba onínú mímọ́, aláṣọ mímọ́, oníṣẹ́ mímọ́, ọlọ́run ọ̀nà ìwà mímọ́, aládé ìmọ́lẹ̀, ọba tó fi mímọ́ parí ohun gbogbo, atọ́ba nílé, atọ́ba lọ́nà oko, ọba tó dá ibú omi, tó kọ́lé ẹ̀fúùfù, ọlọ́run ọ̀rọ̀ tó ń gbénu ọmọ ènìyàn fọhùn, ọ̀rọ̀ tó ń gbénu adélébọ̀ ṣògo, ní ìṣẹ̀dálẹ̀ ní ọ̀rọ̀ ti wà pẹ̀lú ọlọ́run, nípa rẹ̀ ni ohun gbogbo gbà wáyé, kò sí ohun kan lẹ́yìn rẹ̀, ọ̀rọ̀ náà ló wọnú kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù fọhùn bí ènìyàn, òun ló fi iyè fún gbogbo alààyè, iyè tó fi ìmọ́lẹ̀ fún àwọn ọmọ ènìyàn, ìmọ́lẹ̀ tó ń tàn nínú òkùnkùn tí òkùnkùn kò lè borí rẹ̀, ọ̀rọ̀ náà lẹ bá ilẹ̀ sọ tó yanu gbé Dátánì àti Ábúráhámù, àwọn ọmọ Éliábù ọmọ Rúbẹ́nì mi àti gbogbo ohun ìní wọn pátá, ọlọ́run nínú olórí, apàṣẹ àwọn aláṣẹ, ààrẹ apàṣẹ wàá tó ń bẹ níbi gbogbo, àṣẹ náà lẹ fi dá ilé ayé àti ẹ̀kún rẹ̀, mo ṣe bí àṣẹ náà lẹ fún Mósè tó fi bá òkun pupa sọ̀rọ̀ tó gbọ́, àṣẹ náà lẹ fún Jóṣúà tó fi bá òòrùn àti òṣùpá sọ tán sì gbà, àṣẹ náà lẹ fún Jésù Kristi ọmọ yìí kan ṣoṣo tó fi jí òkú dìde, ọba gbogbo agbára, olúpọ̀nlé, ọba ìmọ̀tán, Èdùmàrè tó lóhun gbogbo létòlétò, ọba mi ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká, ẹlẹ́ni ẹwẹlẹ́, Èdùmàrè tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni, tó ta sánmọ̀ bí ẹni taṣọ, ọba olórúkọ yanturu, olúwa ọlá ìtàn, Elédùmarè, olúborí, Yahweh, olùṣègùn, Jájíhófà, Alpha àti Omega, abániṣe, ọba gbogbo ayé, ọlọ́run ọba abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ègbè lẹ́yìn ọmọ òrukàn, ọba tó ń pẹ̀lẹ́ni tí ò lẹ́nìkan, ọba mi tó ní bẹ́nìkan bá dà mí láàmú òun ó yọ wọ́n lẹ́nu, a wà láàrin àwọn ìjà ńlá ẹkùn ọkọ̀ Fáráò, olùgbèjà ọmọ Ísírẹ́lì, olùgbèjà Dáníẹ́lì ní ihò kìnìún, Ṣédrákì, Méṣákì àti Abẹ́dínígò, arọ̀ bí òjò, iná tó ń jó èṣù pàìpàì, ọ̀pàpà tí poró ibi, oníkùmọ̀ àrà tó lu gbogbo egungun ẹ̀rẹ̀ pé èṣù wó jẹ́gẹ́jẹ́gẹ́jẹ́gẹ́, èdìdì tó bí okun èṣù wó bámúbámúbámú, ọba mi oníbùkún àpèyanu, ọba tó wà tó wò sùsùsù tó dá Sólómọ́nù lọ́lá, ọba àánú, ọba ìmísí, ìjìnlẹ̀ ìfẹ́, ẹlẹ́rùn níyìn, ọba tó wá mi rí, ọba tó fọ̀ mí mọ́, ọba tó sọ mí dọmọ, ọba tó sọ mí dòmìnira, ọba onílé ọlá, ọba onílé àgbésùre, ọba tó ní kí n rí bá ti ṣe, ọba tó ní kó dára fún mi, ọba táyé kò mọ̀ ké sí ta sì pé kò gbani, àwọn ọlọ́gbàgbà tí gba láìlára, ọba tí gbẹlẹ́ṣẹ̀ pátápátá, àwọn ọlọ́ba tí ń bá ní wí tí sì í fanimọ́ra, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, kábíọ́kan ò sí o.